السلام عليكم ورحمة الله وبركاته. Alhamdulillah, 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 Rabbil Alameen. We give our praises and thanks to Allah subhanahu wa ta'ala, the Lord of the world, the Lord of the cherisher, whom you and I shall return to in the day of Yawm al-Qiyamah. We seek for Allah's guidance and mercy. We are thanking Allah subhanahu wa ta'ala who has given you and I the opportunity to fast in this month of Ramadan, and this is a blessing. This is an immense blessing that requires we thanking Allah subhanahu wa ta'ala. It is a special month, it is a holy month that Allah subhanahu wa ta'ala is stretching his hands. He does it all the time, but this is like another opportunity for you and I to take a full advantage of the month of savings. And we ask Allah subhanahu wa ta'ala to accept it, accept our good deeds, accept our ibadah, accept all our supplications while we all staying up at night, in different forms of supplicating to Allah subhanahu wa ta'ala. And we ask Allah subhanahu wa ta'ala to put it in the scale of good deeds for us. And we also pray to Allah subhanahu wa ta'ala to forgive us all our sins, our previous sins, the one you and I know and the ones that we do not know. But the bottom of it all is that we pray to Allah subhanahu wa ta'ala to overlook all of our sins, which is very important. And also for Allah subhanahu wa ta'ala's make you and I witness this special night of Laylatul Qadr. Amen. So without much further ado, I'll call on to our lecturer for tonight, our special lecturer. We all know him already, and that's our Sheikh Imam Hassan Adiatu. Bismillah. Imam Hassan, Bismillah. No. Okay, ready? Now, so. Alhamdulillah Rabbil Alameen. As-salatu was-salamu ala ashrafil mursalin wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin. Ada ọpẹ́ fún Ọlọ́run tó sọ wá di àsìkò yìí. Ọlọ́run ọba àlékè ọlá tó sọ wá di àsìkò yìí. Ọlọ́run ọba náà ni a dúpẹ́ fún. A bẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú bismillah. Tá a sì ń dúpẹ́ fún Ọlọ́run ọba lórí oore tó ṣe wá pẹ̀lú pé ó kà wá kún àwọn tí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan náà. Àbọ́sàárín ẹ̀ náà bákan náà. Ọpẹ́ náà la tún fi ń dú fún Ọlọ́run ọba. A tún ti wá ń bá àwẹ̀ Ramadan lọ sí parí báyìí. A bẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá kó dákun ó ka gbogbo wa kún ara àwọn ẹni tí yóò rí òpin rẹ̀ yóò sì gba ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lórí ilẹ̀ alààyè. Bákan náà a ṣe àsàlátù fún sẹ́nà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ àwọn ìyàwó àti gbogbo àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbà á gbọ́ tí wọ́n sì kú lórí rẹ̀. Àbẹ̀lọ́ nínú àánú rẹ̀ kó dákun kó dà wá náà papọ̀ mọ́ wọn pẹ̀lú ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀. Kó wá sọ ìkẹ́ rẹ̀ àti àánú rẹ̀ di òjò àánú kọ̀rọ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọmọ ìyá mi ní ọkùnrin àti ní obìnrin, à ń kí pẹ̀lú kíkí pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Aya kan nínú suratu Taha bá mi wò inni laghaffarun liman taba wa amana wa amila salihan thumma ihtada. Aya kan la fẹ́ gbé yẹ̀wò lónìí. Ṣe àǹfààní látara aya orúkọ yìí pé kó bá wọn aya wo ló wà. Naam. Chapter kini. Suratu Taha verse 82. Òun la fẹ́ jọ gbé wò lénìí. A fẹ́ kẹ́kọ̀ọ́ nínú aya yìí. Kó jẹ́ wípé ẹ̀kọ́ tá a bá kọ́ níbẹ̀ á máa fi ṣe wà wò. Ẹ̀kọ́ tí a bá kọ́ níbẹ̀ ó máa jẹ́ bóyá ká pè ní summary tá a fẹ́ jẹ lérè nínú oṣù Ramadan. Èèyàn ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Ọlọ́run ọba àlékè ọlá tó dá yín tó dá mi sọ wípé a'udhu billahi minash shaitanir rajim. Wọ́n ní chapter 20 ní verse 81 verse 82. Ọlọ́run ọba tó dá èmi àti yín sọ wípé wa inni laqad
لغفار لمن تاب وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى. Ọlọ́run ọba ní dájúdájú èmi Ọlọ́run ọba tí máa foríjì tí máa ṣàforíjì lọ́pọ̀lọpọ̀ ọgbà ni o. Ta ni wọ́n máa ń ṣàforíjì fún? Àwọn tí máa ń ṣàforíjì fún Ọlọ́run ọba àlékè ọlá dákọ wọn o. Qualities tí ó wà lára àwọn tọ́lọ́run ọba àlékè ọlá ó ṣàforíjì fún Ọlọ́run ọba àlékè ọlá dákọ rẹ̀ orí liman taba alákọ̀ọ́kọ́ nù. Yóò ṣàforíjì fáwọn tí máa tó bá wá sọ́dọ̀ rẹ̀ òde ní. Wa amana àwọn tí wọ́n sì gbà á gbọ́. Wa amila saliha bákan náà wọ́n ṣiṣẹ́ olóore. Ó wá kù kan thumma ihtada lẹ́yìn náà lẹ́yìn ìgbà tí wọ́n ti bá lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ṣiṣẹ́ rere wọ́n wà lórí mẹ́tẹ̀ẹ̀ta yìí títí thumma ihtada lẹ́yìn náà wọ́n tó wá ṣe kí ni wọ́n wà lórí iṣẹ́ dáadáa tí wọ́n wà lórí wọ́n maintain àwọn iṣẹ́ dáadáa tí a kà fún wa yìí èyí tí ṣe mímọ̀ túbá èyí tí ṣe mímọ̀ gba Ọlọ́run ọba gbọ́ àti èyí tí ṣe mímọ̀ ṣiṣẹ́ rere. So àwọn nǹkan wọ̀nyí olódàbí tá a lè pè ní conditions tẹ́ẹ̀dá fi máa ń rí reward látọ̀dọ̀ Ọlọ́run ọba reward tí ṣe bẹ́ẹ̀ náà ní pé Ọlọ́run ọba àlekẹ́ ọlá ó sì ṣe àforíjì fún wa. Àwọn nǹkan mẹ́rin yìí ó ní tí a fẹ́ máa fi bára wa sọ̀rọ̀ ní òní. My dear brothers and sisters in Islam, inshallah ta'ala today we will be discussing the meaning of wa inni la ghafar, one verse from Surah Taha, chapter 20, verse 82. Where Allah subhanahu wa ta'ala says, wa inni la ghafar. Without any doubt, I am the one who forgives. Liman taba, I forgive those who repent to me. Wa amana, who believe in me. Wa amila salihan, and do the right things. Thumma ihtada, then keep up the right path. Keep up the right path. So Allah subhanahu wa ta'ala says, then that means we have to maintain seeking the repentance of Allah subhanahu wa ta'ala. You have to maintain repenting to Allah subhanahu wa ta'ala, and also believing in Allah subhanahu wa ta'ala. Wa amila salihan, doing the right things. Maintaining all these three means keeping up the right path. So inshallah ta'ala, we will be discussing the meaning of repentance, the meaning of believing in Allah subhanahu wa ta'ala, and the meaning of doing the right things. Ọlọ́run ọba àlékiọlá ó sọ àwọn nǹkan yìí fún wa tó yẹ pé mo ti lè pè ní mo lè sọ yìí pé bóyá bíi prerequisites àbí conditions láti rí táǹkì ní àforíjì Ọlọ́run ọba ó láwọn nǹkan wọ̀nyí. So ìkan lára àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́kọ̀ọ́ ó ní at-tawbatu lẹ́yìn بالسلوك العملي في الواقع. Ìtẹ́ni ìsọ náà ni wípé ìta ń pè ní ìmọ̀ túbá kìí ṣe gbólóhùn téèyàn kàn máa wí jáde lẹ́nu. Túbá kìí ṣe gbólóhùn téèyàn kàn máa pè jáde lẹ́nu lásán. Èyàn òkun kàn ṣe gbólóhùn téèyàn máa pè jáde lásán bí kò ṣe wípé azimatun fil qalb, ó gbúdọ̀ jẹ́ nǹkan kan tẹ́ pé èyàn ó di sọ́kàn, determination kan ni tó ṣe wípé yóò wà nínú ọkàn ẹ̀dá, tó
ṣe wípé àwa máa rí orípa rẹ̀ látara àgbàgbọ́ tí ẹrú máa ní àtàwọn iṣẹ́ tó jẹ́ṣẹ́ dáadáa tí ó máa ṣe. Bákan kan náà effect ẹ̀ yóò máa hàn látara àwọn iṣẹ́ ọwọ́ wa reflection rẹ̀ yóò máa hàn níbẹ̀. Tawbah nìyẹn. So when we're talking about tawbah, so we're talking about repenting to Allah subhanahu wa ta'ala. And repentance to Allah subhanahu wa ta'ala is not only the statement that we alter, but it is a strong determination that comes from our heart. يتحقق مدلولها بالإيمان. But by being a good believer and a good doer, the one that does good deeds, so we maintain the repentance by being a good believer and being a righteous. ويتجلى أثرها في السلوك, and its effect reflects on our actions, on what we practice daily. So gẹ́gẹ́ mo ṣe sọ síwájú, ó wá dà gẹ́gẹ́ bí pé conditional statement ló dàbí. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹni tó bá fẹ́ rí àforíjì Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó ṣe wípé yóò máa túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, yóò gba Ọlọ́run ọba gbọ́, yóò sì máa ṣiṣẹ́ olóore, yóò sì rí pé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ kalẹ̀ yìí òun rìn níbẹ̀ gbogbo ìgbà títí tí ó fi jáde láyé. Èyí tí èyí ò fi rí tá à ń pè ní àforíjì Ọlọ́run ọba ni. So a ní repentance, a dẹ̀ ní belief, a dẹ̀ ní doing the right things, then keeping to the right path. Àwọn nǹkan mẹ́rin wọ̀nyí òun ló dàbí prerequisites. So we do have like 4 prerequisites that can enable us to have forgiveness of Allah subhanahu wa ta'ala. In order for us to achieve the forgiveness of Allah subhanahu wa ta'ala, we have to have 4 prerequisites, one of which is repentance, belief, and doing the right things, then keeping up the right path. So àwọn nǹkan wọ̀nyí ní ìsìn báyìí tó tún kàn sí ni wípé a fẹ́ sọ̀rọ̀ nípa relationship, ìbáṣepọ̀ tó wà láàrin ìgbàgbọ́ àti mímọ́ túbá. Àwọn méjèèjì yìí a rí wípé nínú àyàtà kà náà pé wà inni laghafar ẹjìsù. Wa inni laghafar liman taba wa amana wa amila salihan thumma ihtada. A rí wípé àyà yìí ó dákọ̀ tútúbá, ó tún dákọ̀ gbàgbọ́. Relationship wo ni, àlákọ̀ wo ni wọ́n ń bẹ láàrin méjèèjì? A rí pé àlákọ̀ yìí Ọlọ́run ọba fún rẹ̀ sọ nínú àyà kan pé wa tubu ila Allahi jami'a ayyuhal mu'minun. wa tubu ila Allahi jami'a ayyuhal mu'minun la'allakum tuflihun. Ọlọ́run ọba ní ẹ̀yin tẹ́ ẹgbẹ́ gbà mí gbọ́, ẹ túbá gbogbo yín pátápátá, ẹ túbá lọ sọ́dọ̀ èmi Ọlọ́run ọba kẹ́ ẹ lè bá jèrè, kọ́wọ́ yín ó lè bá èrè. A sì wípé ẹ̀wọ̀n tí bá máa túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run ọba lè gbọ́. So the relationship between repentance and believing in Allah subhanahu wa ta'ala is mentioned in the Quran, where Allah subhanahu wa ta'ala says, وَتُوبُوا إِلَى اللَّهِ جَمِيعًا أَيُّهَا الْمُؤْمِنُونَ. O you who believe in Allah subhanahu wa ta'ala, repent to Allah subhanahu wa ta'ala لَعَلَّكُمْ تُفْلِحُونَ, so you can attain the success, you can achieve success. So by repenting to Allah subhanahu wa ta'ala, a believing Muslim
can attain success. So that is the relationship between at-tawbah and al-iman, repentance and believing in Allah subhanahu wa ta'ala. Also, we would like to define at-tawbah. I think maybe last year, maybe we talked about that last year. But inshallah ta'ala, again here, we have to repeat it. Since we're talking about the meaning of the verse that has a tawbah in it. So the meaning of tawbah is أن يوفق الله العبد للتوبة ويقبلها منه. It's when Allah subhanahu wa ta'ala gives his servant the privilege of seeking forgiveness of Allah subhanahu wa ta'ala, repenting to Allah subhanahu wa ta'ala, وَيَقْبَلَهَا مِنْهُ. And after repenting to Allah subhanahu wa ta'ala, and Allah subhanahu wa ta'ala accepts it from him. So it contains two things. Asking Allah subhanahu wa ta'ala, repenting to Allah subhanahu wa ta'ala, that's number one. Number two is when Allah subhanahu wa ta'ala accepts it from you. Ìtumọ̀ tó ń jẹ́ tawbah. At-tawbah táwọn sọ̀rọ̀ ya ní Áfíríkà sọ ìtumọ̀ rẹ̀. Bóyá ni a ti sọ ní ọdún tó lọ àbẹ̀ agbọ́dọ̀ tó tún wí ní ìsìn. Ìtumọ̀ tó ń jẹ́ tawbah ni wípé kẹrù túbà lọ bá Ọlọ́run ọba. Ó sọ pé Ọlọ́run túbà fún mi. Tó bá wá sọ bẹ́ẹ̀ tán, kí Ọlọ́run ọba àlékè ọlá wá gbà lọ́wọ́ rẹ̀. Kódà a máa rí nínú Quran pé Ọlọ́run àti gbígbà àti títúbà lọ bá Ọlọ́run ọba, wọ́ọ̀dù kan náà lọ́lọ́run ọba máa lò fún wọn. فتلقى آدم من ربه كلمات فتاب عليه. فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم. Ọlọ́run ọba ní Ànábì Adam alayhi salam wọn àti ìyàwó rẹ̀ nígbà tí wọ́n ṣe àṣemáṣe tí wọ́n jẹ èso tó lọ ní wọn má jẹ. Ìgbà tó ju wọn wá padà là, àwọn náà wá ní Ọlọ́run wá ní fatalaqa Adam min rabbi. Ọlọ́run ní Ádámù wá bẹ àwa Ọlọ́run ọba, kí ló fi bẹ̀ wá kẹlẹ́ agbóhùn nǹkan bẹ àwa Ọlọ́run ọba fataba alayhi Ọlọ́run sì gba tútúbà rẹ̀. Ibi tá a ti lọ náà ni pé wọ́ọ̀dù kan náà lọ́lọ́run ọba máa ń lò fún méjèèjì. So Allah subhanahu wa ta'ala uses the same word for repenting to Allah subhanahu wa ta'ala, accepting the repentance from a servant. Allah subhanahu wa ta'ala uses the same word. Allah subhanahu wa ta'ala talks about this in Surah Al-Baqarah, where Prophet Adam alayhi salam repented to Allah subhanahu wa ta'ala, using some words to repent to Allah. Lórí pé tawbah the same word náà lọ́lọ́run bá máa ń lò, tó ń túmọ̀ sí pé ó ń lo the same word fún ìgbà tẹ́rú bá béèrè, tẹ́rú bá túbá àti ìgbà tó bá gbà lọ́wọ́ ẹrú. Ìyẹn là ń sọ̀rọ̀ lọ́wọ́, condition méjì náà ló wà ń bẹ, ní pé kéèyàn make step gba pé kó tọrọ títúbá lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba. Another step wá ní pé kọ́lọ́run ọba àlékè ọlá ó gbà lọ́wọ́ ẹrú. Táwọn sọ ń bẹ̀ sí ni wípé méjèèjì yìí Ọlọ́run bá máa ń lo wọ́ọ̀dù kan náà fún. So àwọn mú ẹ̀rí ẹ̀ wá nínú Quran pé Ọlọ́run bá ní pé fatalaqa Adam min rabbihi kalimatin fataba alayhi. Àwọn sọ pé kalimati yìí ó lo some words láti bẹ Ọlọ́run ọba. Words yìí ni wọ́n wá tún nínú súrà mi tó Ọlọ́run bá sọ pé Rabbana inna zalamna sana. Ṣé iná wà mẹ́? Rabbana zalamna وإن لم تغفر لنا so ìgbà tó wá bẹ Ọlọ́run ọba pẹ̀lú àwọn gbólóhùn kan fataba alayhi, Ọlọ́run bá wá gba títúbà rẹ̀. Peter ń lọ gẹ́gẹ́ nìyẹn. Àìsàn pé gbólóhùn yẹn náà ni zalamna anfusana, a ti ṣàbòsí síra wa, a ti ṣe àbòsí síra wa. Tí Ọlọ́run ọba tó bá wá foríjì wá kó kẹ́ wa, a máa wà nínú àwọn tí wọ́n ti gbé ní tí wọ́n ti sùn. So bí dáa ti lọ
we've said that Prophet Adam alayhi salatu wasalam repented to Allah subhanahu wa ta'ala by using some words which mentioned in another surah, رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا, oh Allah, oh our Lord, ظَلَمْنَا أَنفُسَنَا, we have wronged ourselves. We've wronged ourselves. فَإِن لَمْ تَغْفِرْ لَنَا, if you do not forgive us, وَتَرْحَمْنَا, and have mercy on us, we will be among the losers. So this is the meaning of those words used by Prophet Adam alayhi salatu wasalam. And after repenting to Allah using these words, فَتَابَ عَلَيْهِ, Allah subhanahu wa ta'ala accepted his repentance. So like I said before, that we have two conditions: seeking repentance, repent to Allah subhanahu wa ta'ala, and when Allah subhanahu wa ta'ala accepts that repentance from you. So mo rò bí tá bá ti clear méjèèjì, tá bá ti clear eléyìí, n tá ń pè ní tauba àti yanjú rẹ̀ nìyẹn. So tó wá kàn lẹ́yìn yẹn, òun náà ní kí ni o? Òun náà ní pé iman liman taba wa amana wa amila salihan thumma ihtada. Eléyìí náà dẹ̀ ní before ká tó bọ́ síbẹ̀ yẹn, a rí pé Abu Hurairah radiyallahu anhu ó gbà wá nínú hadith wípé tí ẹrú sìn Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run ọba ń sọ nínú hadith al-Qudusi ni o, nínú hadith al-Qudusi, Ọlọ́run ọba ní pé man taqarraba minni shibra taqarrabtu minhu dhira'a wa idha taqarraba minni ومن تقرب مني ذراعا تقربت منه باعا وإن أتاني يمشي أتيته هرولا. Ọlọ́run ọba àlekè ọlá ń sọ nínú hadisi wípé tí ẹrú bá súnmọ́ òun ní òdiwọ̀n báyìí, àlàfo tó wà láàrin wọn báyìí, ká pé ló fi súnmọ́ òun, ìní ẹrú ló fi súnmọ́ Ọlọ́run ọba àlekè ọlá. Handspan báyìí ló fi súnmọ́ wọn Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní máa súnmọ́ ní kí ni o, pẹ̀lú forearm. Tó bá súnmọ́ wọn Ọlọ́run ọba, máa súnmọ́ ní òdiwọ̀n báyìí, ìgùn wọn ni máa fi súnmọ́. Tó bá wá súnmọ́ mi Ọlọ́run ọba pẹ̀lú gùn wọn kan, máa súnmọ́ pẹ̀lú pọ́nlọ apá báyìí délẹ̀ ni máa fi súnmọ́. Tó ń túmọ̀ sí pé gbogbo ẹ̀yin tẹ́yìn bá gbìyànjú tó bá kéré púpọ̀ lọ́lọ́run ọba àlekè ọlá fi sàn yẹn lẹ́sẹ̀. Ọlọ́run ọba tó wá ní wípé wa in atani yamshi, tó bá wá bá èmi Ọlọ́run ọba pẹ̀lú orin ataytuhu harwala, èmi Ọlọ́run ọba máa tètè lọ pàdé ẹ̀, máa tètè lọ pàdé rẹ̀, òun wá sí máa tètè lọ pàdé ẹ̀. So ìtumọ̀ ilé ìta ń wí lóyìnbó, ó náà ní pé in the hadith narrated by Abu Hurairah, Allah subhanahu wa ta'ala be pleased with him, man taqarraba minni shibran, that if my servant seeks to draw nearer to me by a handspan, I draw nearer to him by a forearm's length. And if he comes to me by an arm's length, I draw nearer to him. I'm sorry. If he comes nearer to me by a forearm's length, I draw nearer to him by an arm's length. And if he comes to me walking, I come to him quickly. I come to him quickly. So that means when you spend a little time to get close to Allah subhanahu wa ta'ala, Allah gets closer to you in a way that is bigger than what you do to Allah subhanahu wa ta'ala. Allah subhanahu wa ta'ala will reward you more of what you have done. So bí Ọlọ́run ọba àlekè ọlá bó ṣe máa ń ṣe ní ìtumọ̀ ẹ̀ ní wípé tí ẹ̀ bá tún bá lọ bá Ọlọ́run ọba aláàánú á pè yàn báàkì pẹ̀lú tó pọ̀ ju tí èèyàn ṣe rẹ̀ lọ. So táwọn ń pè ní gbàgbọ́, liman taba wa amana wa amila salihan thumma ihtada. Èyí táwọn ń pè ní gbàgbọ́, òun náà ni i'tiqadun bil janan wa qawlun bil lisan wa amalun bil arkan. Ohun tó ń jẹ́ gbàgbọ́, òun náà ni wípé ente yóò ní àdìọ́kàn rẹ̀, yóò ní àdìọ́kàn
èyàn ó ṣe kíni èyàn ó wá máa sọ lórí àwọn yóò wá máa fi gbogbo àwọn bọ́dì rẹ̀ tó kù náà ṣiṣẹ́ tọ̀ yóò hàn lórí ọwọ́ yóò hàn lẹ́sẹ̀ yóò hàn lẹ́nu yóò hàn lójú yóò hàn ní etí ìyàn ní gbọ̀gbọ̀kúgbọ̀ kò ní máa sọ̀sọ́kúsọ kò ní máa wòwòkúwò kò ní máa rìn lọ́bi tí ó ti lè fàbínú ọlọ́run ọba kò ní máa fọwọ́ rẹ̀ gbá tí ó bí ọlọ́run ọba nínú ìta ń pè ní gbàgbọ́ nìyí tó ń gbà tí a bá ń sọ wípé ọlọ́run ọba ní òun ó ṣàforíjì fẹ́ni tí bá ń túbá àti ṣàlàyé túbá rẹ̀ ti dìfà yẹn èyí tí wọ́n ń jẹ́ ìgbàgbọ́ náà la tó ń ṣàlàyé ọlọ́run ní òun ó foríjì àwọn tó bá gbòǹgbọ́ ìgbàgbọ́ náà wá ní à ń pè ní téèyàn ó máa fi ọkàn wí téèyàn ó dì ládì ọkàn tí ó máa fi àwọn wí tí ó sì máa fi ara rẹ̀ tó kù tí ó máa fi ṣiṣẹ́ tọ̀. So the definition of Iman is the determination of our heart and the action of our tongue, the speech of our tongue and the action of our body. So these three things make what we call Iman. It must be determined and also must be said by our tongue, and it must reflect on our actions. This is Iman. So, and also on our body, reflects on our body, on our hands, and also our eyes, our ears, our mouth. This is what we call Iman. وعمل صالحا ثم اهتدى. Ọlọ́run ní àwọn tí máa foríjì náà ni àwọn tó ṣe wípé tó bá gbọ́ Ọlọ́run tó bá túbá tán yóò gbọ́ Ọlọ́run ọba gbọ́ bá kankan náà yóò máa ṣiṣẹ́ olóore. وعمل صالحا kí wá ní jẹ́ العمل الصالح هو العمل الذي يرضاه الله عز وجل وينبغي أن يتحقق فيه الشرطان وهما الإخلاص والمتابعة. Sunta ń pè ní iṣẹ́ olóore òun náà ní kí ni o òun náà ní iṣẹ́ tí máa yọ́ Ọlọ́run ọba nínú ṣùgbọ́n iṣẹ́ tí bá máa yọ́ Ọlọ́run ọba nínú yìí àwọn nǹkan méjì ó gbọ́dọ̀ wà níbẹ̀ òun náà ni àwọn tá a máa sábà dá fún gbogbo ìgbà wípé àwọn conditions tí máa ń jẹ́ kí iṣẹ́ owó jàtẹ̀wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba. Alákọ̀ọ́kọ́ mẹ́rin ni pé kéèyàn ó máa ṣàfọ̀mọ́ ṣẹ́ fọ́lọ́run kó mọ̀ ṣẹbọ sọ́lọ́run ọba àwọn iṣẹ́ tí máa ń yẹ Ọlọ́run ọba nínú nìyẹn. Ìkejì náà wá ní pé kéèyàn tó wá iṣẹ́ yẹn náà jẹ́ iṣẹ́ tí ó fi tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yóò ṣe pẹ̀kí rẹ́gí pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ohun tó ń jẹ́ iṣẹ́ tó dáa nìyẹn. The meaning of al-iman al-amal as-salih, good deed, the meaning of it is al-amal alladhi yardahu Allah, the act that pleases Allah subhanahu wa ta'ala. But we must have two conditions for you to do good deed. You have to have two conditions. Number one is sincerity. It must be done for Allah subhanahu wa ta'ala sincerely, faithfully. And the second part must be in line with Sunnah of Prophet Muhammad sallallahu alayhi wa sallam. I think we talked about this before. So Ibn Abbas, لمن اهتدى ثم اهتدى ثم اهتدى ثم اهتدى لينا ìgbà tó pẹ́ lẹ́nu pé ń túbá fọ́lọ́run ọba ń gbogbo ìgbà tó pẹ́ lẹ́nu tí ò kúrò nídìí pé ń gba Ọlọ́run ọba gbọ́ tí ò kúrò nídìí pé ń ṣiṣẹ́ olóore lẹ́yìn náà dáadáa ó wá ìtumọ̀ ẹ̀ ní ó wá wà lójú ọ̀nà kò yẹ kò kù lórí mẹ́tẹ̀ẹ̀ta tá a dá kọ síwájú yẹn. Ẹlẹ́ẹ̀kẹrin yìí kò ní ìtumọ̀ kankan ju wípé ìtumọ̀ ẹ̀ náà ni pé ó dúró lórí mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí kò ní kúrò ń bẹ́ẹ̀ ńgbà kọ̀ọ̀kan o. Al-ihtida
ìtumọ̀ rẹ̀ wá ní àti sọ pé lọ́sẹ̀ tó lọ náà òun náà ní ma'rifatul haqqi wal 'amalu bihi òun náà ní kéèyàn mọ tá à ń pè lódodo ó sì máa fi ṣiṣẹ́ sóhun àti tá à ń pè ní al-hidayah bí al-huda ìkankan náà ní wọ́n resort sí. So the meaning of al-ihtida is ma'rifatul haqqi wal 'amalu bihi, is to know the truth and work upon it. When you know the truth, you have to put it into practice. You practice it. Ma'rifatul haqqi wal 'amalu bihi. So this one, al-ihtida, it doesn't have any other meaning but remaining, maintaining the repentance, keep repenting to Allah subhanahu wa ta'ala, keep believing in Allah subhanahu wa ta'ala, and keep doing good deeds. So when you maintain these three things, this is what we call al-ihtida. That's why Allah subhanahu wa ta'ala says thumma, then. That requires lifetime. You have to remain on repentance, remain on believing in Allah subhanahu wa ta'ala. Upon believing in Allah subhanahu wa ta'ala, repenting to Allah subhanahu wa ta'ala, and doing good deeds. Inshallah ta'ala, níparí tí màá ṣe ń sìn ní pé ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí Ibn Abbas wá tú gbogbo rẹ̀ látòkè délẹ̀. Ibn Abbas ní tó ń jẹ́ bẹ́ẹ̀ náà ni radiyallahu anhu ó ní wa inni laghaffarun liman taba ay min ash-shirk. Èmi Ọlọ́run ọba máa foríjì ẹni tí bá ń túbá kúrò níbi kíni o, kúrò níbi ẹbọ. Ibn Abbas ẹni tó mọ tafsiri jù nínú àwọn sàhábà òun ló ń sọ̀rọ̀ yìí o, pé ẹni tí máa foríjì yóò jẹ́ nìkan tí ó túbá kúrò níbi kíni o, kúrò níbi ẹbọ. Wa amana, bákan kan náà ni ó tún wá gba Ọlọ́run ọba gbọ́. Ìtumọ̀ rẹ̀ ni wahhada Allaha wa saddaqa, ó sì Ọlọ́run ọba lọ́kan, la ilaha illallah nìyẹn, ó sì kí ni ó sì gba Ọlọ́run ọba gbọ́. Wa amila salihan, ìtumọ̀ rẹ̀ náà ni addal fara'id, ìtumọ̀ rẹ̀ ni pé àwọn tọ́nà wọn bá ṣe lọ́ranyàn ìmú wa. Thumma ihdada, Ibn Abbas radiyallahu anhu ni alima anna dhalika tawfiqun min Allah. Ó tún wá mọ̀ pé gbogbo dhalika kó ti túbá yẹn, kó ti gbọ́ lọ́wọ́ bá gbọ́ yẹn, kó ti ṣiṣẹ́ olóore, ó tún wá mọ̀ pé gbogbo tó ń ṣe tawfiqun min Allah, Ọlọ́run bá ló fún un ní kòǹgẹ́. The meaning of this verse, according to Ibn Abbas, may Allah subhanahu wa ta'ala be pleased with him, is that Allah says, I always forgive those who repent from associating partner with Allah or anything that people may be worshipping beside Allah subhanahu wa ta'ala. Wa amana, also those who believe in Allah subhanahu wa ta'ala. Ay wahhad Allah, they single Allah subhanahu wa ta'ala out. They do not associate Allah subhanahu wa amila salihan, and makes compulsory upon them. And they know that Allah subhanahu wa ta'ala makes it possible for them. If Allah subhanahu wa ta'ala does not give them tawfiq, they will not be able to do this. They know that they achieve what they achieve, they do what they do because Allah subhanahu wa ta'ala give them tawfiq. So, níparí, jẹ́ pé tí mo tún fẹ́ tún sọ náà ni mo ti sọ náà ọ̀rọ̀ mi náà ni wípé Ọlọ́run bá ní fún dáadáa gbogbo tó ń lò bọ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n túbá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, àti pé wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́, àti pé wọ́n ṣiṣẹ́ olóore. Ìgbà tó wá dé parí ó ní fún dáadáa.
tún fẹ́ fàyọ́ bẹ̀ ni wípé ìtumọ̀ rẹ̀ ni wípé Ọlọ́run fẹ́ ká wà lórí àwọn nǹkan wọ̀nyí. Ọlọ́run ò ní forí jìn ẹ̀dá kan tó ṣe wípé tó bá ti túbá tó túbá kúrò ńbẹ̀ yóò tó padà nú ẹ̀. Àbí tó bá ti gbọ́ Ọlọ́run bá gbọ́ tó bá tó yàgò tó ní gbọ́ Ọlọ́run bá gbọ́ mọ́ tó lọ́mọ ṣe kí ni yóò gba nǹkan míì gbọ́. Wa amila salihan tó bá jẹ́ pé ó mú àwọn nǹkan ọ̀rọ̀ yẹn wà tọ́lọ́run bá ní kó mọ̀ ṣe ó mú wá àwọn ìgbà kan náà wà tí ó tó padà pàtì. Níta ń sọ ni wípé àníkẹ́dà ọdún lórí àwọn nǹkan yìí lùzúmù hadhihi al-ashya ní tá ń pè ní kí ni pé yóò wà lórí àwọn nǹkan yìí ní gbogbo ìgbà constant job ni ṣé gbogbo ìgbà ni ó mọ̀ sí. So at the end I want to stretch on the meaning of thumma, where Allah subhanahu wa ta'ala says, then they keep to the right path. Then, in previous words, Allah subhanahu wa ta'ala keeps using, but here Allah subhanahu wa ta'ala says, then. This tells us that Allah subhanahu wa ta'ala wants us to remain on repentance, belief, and doing good things. You have to remain on that. It's not that you repent to Allah subhanahu wa ta'ala, then you go back to shirk. You go back to associating partner with Allah subhanahu wa ta'ala. Or believing, today, tomorrow, you disbelieve in Allah subhanahu wa ta'ala. You observe what Allah subhanahu wa ta'ala make compulsory on you. This time, and other time, you do not do that. This is not good. Allah subhanahu wa ta'ala wants us to constantly do this. So abẹ́ Ọlọ́run bá lékè ọlá kó dákun kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ parí ntí a tún fi bẹ̀ Ọlọ́run bá lékè ọlá kó dákun kó jogún àwọn nǹkan tí a tọ́ tí ń bẹ nínú àyà yìí fẹ́ nìkọ̀ọ̀kan wa kó ìṣe wá ní ẹrú tó ṣe pé yóò lè wà lórí rẹ̀ tí ò ní kú bẹ́ẹ̀ gbà kọ̀ọ̀kan gbogbo àlejẹ́ pé a wà nínú àwọn tí ó bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọlé ọ̀la màá fẹ́ ká dúró báyìí fọ̀ yàn á pé àyà máa ń lé ìsàlẹ̀ minhu mujirun بعفوك من عقابك أستجير أنا العبد المقر بكل ذنب وأنت السيد الصمد الغفور فإن عذبتني فالذنب ذنبي وإن تغفر فأنت به جدير يا من ليس لي مثله مجيب. Abẹ́ Ọlọ́run ọba tó ṣe wípé kò sẹ́ni gangan tó lè gbà wá kúrò lọ́wọ́ rẹ̀ tó bá ṣe tán tó bá fẹ́ fi wá dára. Ọlọ́run àmójúkú rẹ̀ títú bá lọ sọ́dọ̀ rẹ̀ náà ni abẹ́rẹ̀ lásásí o. Àwọn àmì ń wá àṣẹ̀jí ìrùbí Áfíríkà mi ní ẹ̀kọ́ bígà. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé aṣáájú àṣìmọ̀ pé tó bá ti ṣàmójúkú fún wa ò ní fi àjẹ́ àánú ọ̀nà Musa wá ṣe kí ni Musa wá ṣàforíjì fún wa. Ìtumọ̀ náà ni pé a confess pé àwọn ìwà ẹ̀ṣẹ̀ yẹn àwa la sí àwa la wọ àwọn àwà yẹn àwa la dẹ́ṣẹ̀ yẹn. So definition tàwa ní pé irú ẹlẹ́ṣẹ̀ ni wá. We always commit sins. Wa anta sayyidu samadul ghafur, and you always forgive. So forgive us Allah subhanahu wa ta'ala. So if you decide to forgive us, if you decide in adabtani, if you decide to punish us, but then that sin we committed is, of course, we committed it. And if you decide to forgive us, you are the one that can forgive. You are the one that can forgive. We ask Allah subhanahu wa ta'ala to forgive every one of us and to accept our repentance. So if there is any question, we're here to answer some questions. And I'm very sorry because we have to do tahajjud in the next 1.5 hours, inshallah. Inshallah. Jazakumullah khairan, Sheikh Hassan. We ask Allah subhanahu wa ta'ala to reward you abundantly. 2 o'clock Nigerian time. 12:22 there was it. Yeah. Okay, so
Jazakumullah khairan. And we've taken all the some of the lessons from the ayah that you've mentioned in Surah Taha, ayah 82. So you make mention about the conditions for forgiveness. So the first one, you talked about the repentance, faith, righteous work, and guidance. So with this being said, how can we continue to retain our spirituality after the month of Ramadan? Because it's very easy to just kind of like slip us by and we are back to our old self. What are some of the advice that you can give us?